Farida ó mọ̀mọ́ gbọ́dọ̀. Akanni Akewi ló wá létí gbọ́ yín. Bẹ́ẹ̀ bá lẹ́mọ̀ mi ẹ̀ ṣá ń gbóhùn ẹnu mi. Akanni Akewi Agbaye ṣá lórúkọ tèmi ń jẹ́. Mo fẹ́ wá kí Àṣàkẹ́ mi àrídùnnú mi ni. Ìdùnnú ayé mi ṣá ni Farida tù ú jẹ́. Farida dákun mọ́ dágọ́jọ́gọ́jọ́ ní ọdún ẹ̀ lóde. Àbùkù wá nìkan ọlọ́run ọba mi òkú ní jẹ́ òkánjú kú. Wàá dàgbà wà dògbò nílé ayé. Ikú òjijì wá nípa ọ. Ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lẹ̀ ìpẹ́ lọ́lọ́lọ́hùn ọba. Mo pé bó ṣe ń lé lọ́dún kan lónìí. Kiri aṣọ rẹ kó mọ̀ lékún ni. Ìwọ ò wá ní báwọn fọjọ́ lọ́jọ́ lọ. Ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lẹ̀ ìpẹ́ láṣẹ l'Èdùmàrè ọba ni. Àwọn òbí rẹ máa jèrè rẹ ni. Ìwọ náà máa jèrè ara rẹ. Wọn ò kú ní mọ́ sáré rẹ. Wàá dàgbà wà dògbò nínú owó, nínú ọlá ńlá, nínú ìmọ̀ àti òye ni. Lọ́lọ́lọ́hùn ọba. Farida ṣàkẹ́tẹ̀rì yẹn. Ìdùnnú mi ni, kòríkòsùn mi ni, àrídùnnú mi ni. Òjò pa mí dákun mọ́ pa Àṣàkẹ́ mi o. Òrùn dákun mọ́ pa ìdùnnú mi gangan ni. Mo pé òkú ọdún ó sì kó àṣeyẹ ni. Ìlọ́wọ́ adélé àwọn bàbá rẹ̀. Àṣàkẹ́ jẹ́ ilé o. Farida dákun jẹ́ ń bá wọn dénú gádé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí wọn lọ́mọ lórí Afonja ẹnu dùn jùyọ̀ tí ń jẹ́ mọ́rìnlé wá. Abílédè súnìyàn tààrà lè ọ̀yún. Mẹ́bí wọn lọ́mọ rílé onípẹ̀tẹ́ tí máa sọ òwò mi àìdè òpó láyà jù aṣọ lè dìde àwọ̀. Mo lẹ́ni Afonja bá kú kan nílọrin òkú kéré yàrá. Sàó lọ́tún àmọ́yọ̀ ló sì o. Ọmọ akéwú gbẹ̀rú nìyẹn máa ṣàdúrà gbọ̀rẹ̀. Mẹ́bí wọ́n lọ́mọ òpó kọ̀rọ̀ bí sí èyí tí ń bẹ lálédè ọ̀yún. Mẹ́bí wọ́n lọ́mọ òpó kọ̀rọ̀ bí èyí tí ń bẹ lálédè ọ̀yún. Òpó gbọ̀rọ̀ bàbá yìí ní àkọ́jú rẹ̀ síná. Iná tí ó gbọ̀rọ̀ bàbá yìí ní àkọ́jú rẹ̀ sómi. Omi tí ó gbọ̀rọ̀ ṣe bóun náà fi pọ̀ títólè. Àhọ́ títólè wá ń kọ́ ṣe bóun náà gbé fọmọ tó bú nílé Afonja. Ọmọ olóbù nílé Afonja. Wọn kò jọ ọmọ ilé wa sóògùn ni. Ogun l'Afonja lọ tí ó wálé mọ́. Ló fi lọ tẹ̀lú Ìlọrin dúró. Ni wọ́n fi ń pè Ìlọrin Afonja ní ẹnu dùn jùyọ̀ o. Àṣàkẹ́ mo ló kú ọdún ó sì kú àṣeyẹ ni. Oúnjẹ tó bá rí ìta ní nkọrin wíkí ọlá tẹ̀kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habibullah ìtara ìfẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.